A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì kí oòrùn ọjọ́ tí Jósẹ́fù dúró níwájú ọba Fáráò kó tó wọ̀. Àlá ògo Jósẹ́fù ṣe at last, yes or no? Ìwé Genesis chapter 41 verse 37 to 46. Mo kéde ẹ̀ àlá ire àti ìran ire ìwọ náà ó máa ṣẹ kí oòrùn oṣù yìí tó wọ̀ lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé Jóòbù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá rẹ̀. Bí ènìyàn bá kú yóò sì tún yè bí. Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi lè ló dúró dè títí àmúdọ̀tun mi yóò fi dé. I'm reading from the book of Job, chapter 14, verse 14, that says, if a man die, shall he live again? All the days of my appointed time will I wait until my change come. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣe ìránṣẹ́ bọ̀, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àkókò tí èèyàn ń dúró, waiting period. Series tí iṣẹ́ ìránṣẹ́ kàn ní àkókò yìí, ó ní series 12. Now, this verse is what we'll be teaching ourselves on the theme that says waiting period. And this is series 12 of it. Case study wa ní àkókò yìí, ó ní Jósẹ́fù nígbà táwọn ti ara ẹ̀ pẹ́kọ̀ọ́ láti ní ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí ìkọkànlélógójì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n 15 to 38. Now, our case study here is Joseph. And we're going to learn from him from Genesis 41 from 15 to 38. Ohun mìíràn tí ó máa ṣẹlẹ̀ lábẹ́ part 3 pé kí làwọn nǹkan kan àti nǹkan kan tó máa ṣẹlẹ̀ nígbà tí àkókò bá ń tó fún Ọlọ́run láti mú ìlérí ṣẹ, mú àláre wa ṣẹ, láti ṣe ìyanu, láti ṣe wá lógo, láti mú kó mú yẹ̀sì fún wa. Ohun kẹrin níbẹ̀ ni pé àwọn ìṣẹ̀lẹ̀ tó máa mú kí nǹkan yẹn kó farahàn kó wá sí ìmúṣẹ, Ọlọ́run á dìde fàyè gbà. Now, another thing that cannot but happen when God is about to fulfill the promise is covenant, or he want to show us or reveal us or to fulfill that thing that he has threatened to do for us, is that there are happenings, there are events that God will allow. English that means that whatever God allow is for a purpose. Nígbà tí àkókò tó fún ìmúṣẹ àlá ògo Jósẹ́fù tóun ti lá ní age 17, Genesis 37, 1-2. Ọlọ́run wá fààyè gba ìṣẹ̀lẹ̀ láti mú kí Jósẹ́fù dúró níwájú ọba Fáráò tí Jósẹ́fù nílò, tí òun náà nílò Jósẹ́fù pẹ̀lú. Jósẹ́fù ní tí òun ní, òun ní tí Jósẹ́fù ní. Now, when it is time for God in order to fulfill what God has shown to Joseph in Genesis chapter 37, verses 1 to 2 there. Now here, God allowed that event so that he'll be able to make Joseph to stand or stood before Pharaoh, because Pharaoh had what Joseph need, and also Joseph had what Pharaoh need. Àwọn méjèèjì ni Ọlọ́run ṣètò ẹ̀ pé kán lè pàdé bọ́lá ṣe máa ń ṣe nìyẹn o. Ara èèyàn lórí wa, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ran lọ́wọ́ ìwé aláwọ̀ ìwé ènìyàn ló máa rán sí ni, òun ò ní sọ̀kalẹ̀. A kàn gé master ní a kàn máa plan yẹn yáyáyá. Olóbi jẹ́ pé tọ́lọ́ bá mínísítà sí ètò ìdarí ètò tó ẹ̀. Ó ti ní nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n kọ̀ kò wà ní jẹ́ ìdáhùn, wà ní jẹ́ ìmúṣẹ sí ìgbé ènìyàn bí ìgbésẹ̀ tẹniyẹn gbé kẹ́ni lè yan Ọlọ́run. Kú díẹ̀ ká tó ó mú Joseph dúró níwájú Fáráò torí kó máa lo àwọn méjèèjì fún ara wọn kí lè bọ́ lọ́wọ́ ìṣòro tó ní, kí àlá ilé tó jẹ́ pé wọ́n ní kò ní ṣe kó lè ṣe. Now God made that event to happen so that because two of them they need themselves. One, so that this one may be out of the problem he's facing, and the other one so that they're able to fulfill the destiny. Ìwé aláwọ̀ yóò sọ pé ẹni bá dákẹ́ ní ti ara rẹ̀ ìbá dákẹ́, nígbà tí English sọ pé problem shared is half solved. Ọba Fáráò ó lálàá tí àwọn amòye ò lè túmọ̀ ẹ̀, ó da ọkàn ọba láàmú, ó dẹ̀ da gan ṣe, ó ń tiẹ̀ lọ́dà tí ò rí túmọ̀ tó yẹ kó dààmú ẹ̀, ó disturb ẹ̀ tó gbégbèsè lórí ẹ̀. Ọmọ náà mi ò tiẹ̀ gbégbèsè lórí àdúrà bó àti láti fi lẹ́nu nìyẹn. Àwọn atẹ̀yìn gbèrú nǹkan bó wá ṣẹlẹ̀, àwọn ní àwáyé mi kò ní mọ̀ pé Ọlọ́run ti fi hàn ẹ̀wọ́ ló máa gbégbèsè lórí ẹ̀. Nígbà tí kò dákẹ́, ó sọ ohun tí ó ń là kọjá tí ò fẹ́ tó fẹ́ pé solution dé, ó sọ jáde fún ọmọkùnrin kan tó yẹ pé ó dúró níwájú ẹ̀, Joseph lórúkọ ẹ̀. Now, don't leave for sure that when it's time for this thing to be fulfilled, God allowed that event to happen. Why? Because Pharaoh had a dream, and all this astrologer, nobody was able to interpret even those dreams. To the extent that and it's troubling him. So he now made to have to even confess or relay that dream to somebody that stands before him, which is Joseph. Àlá tí Fáráò láyé gbogbo àwọn amòye Íjíbítì jẹ́ pé wọ́n ní òye, wọ́n nímọ̀ iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n nìyẹn, wọ́n lè já o, wọ́n lè túmọ̀ ẹ̀ o. Ọmọkùnrin tí wọ́n mú dúnwájú Fáráò tó jẹ́ Joseph, òun náà sọ pé òun ló máa túmọ̀ ẹ̀. Ẹ̀kọ́ nìyẹn fún àwọn tó jẹ́ pé èmi ni ẹ̀yin wo, ó ní Ọlọ́run ló máa. Joseph náà introduce Ọlọ́run sí Fáráò.
bí wọ́n ti introduce Joseph sí Pharaoh tó yẹ kó lóra gbọ́ tí ló wà láàrin yẹn òun náà wá déwájú Pharaoh sọ pé èmi no ó ní Ọlọ́run ọ̀nà wá dàtọ́ lọ́wọ́ wà ní jẹ́ kí Joseph túmọ̀ láyé kó mú yẹ sí amúyẹ́sí. Now know this for sure that here that all the wise men, all those people that Pharaoh had, they were not able to interpret that dream. And when Joseph got to the front of Pharaoh, he did not say, I am the one that's going to interpret that dream. No, he said, God will cause me to be able to interpret the dream. And that's a lesson for you and I, so that I will not be able to say, I can do this, I am this. Who are you? Who am I? No, it is God. So from that, he introduced God even to Pharaoh in that place. Ìwé aláwọ̀ yé mi sọ pé tí ayé bá wà lẹ́yìn ayọ̀ apàdìyẹ nígbà tí English àmì sọ pé you cannot have God's backing and be beaten in life. Òun ti tẹ̀lé ọ̀rọ̀ English àmì the easiest way to get God's attention is to give him yours. Joseph ti ṣìyẹn ṣáájú Ọlọ́run wá ti lẹ́yìn. Ìwé aláwọ̀ yé ṣe ọ̀rọ̀ English àṣẹ o. Ó dẹ̀ interpret àlá ọba Pharaoh fún Pharaoh wá ní kó má dàtọwọ́ ẹ̀ lẹ̀. Now, in this stage now, Joseph rightly interpreted the dream of Pharaoh correctly. And why will he not even bow even for that God? You need no one to motivate you when you are doing what you love to do. Tó bá jẹ́ pé n tó ní passion fún underline n tó nífẹ̀ẹ́ sí tó wù ẹ́ ṣe àbí n tí Ọlọ́run fi rán ẹ tó pè ẹ́ fún tó bá jẹ́ pé o ti discover tẹ́ pé o lọ ṣe o nílò kọ́ṣẹ́ máa tiẹ̀ kọ́ máa rẹ̀ ẹgbẹ̀lẹ́ tó wọ̀ ṣe díẹ̀ sí ẹ má jẹ́ kó sùn. Yálà nígbà tó wọ́n bá ti wọ̀ wọ́n máa bá ẹ̀ bẹ̀ ni nínú ọgbà ẹ̀wọ̀n tí ìṣẹ̀lẹ̀ Joseph ti kọ́kọ́ mú àlá àwọn kan ṣẹ́ńbẹ̀ láti gbà pé lóra gbọ́ tí Joseph mú àlá lóra gbọ́ tí ṣe àsìkò tó ti a fẹ́ mú àlá Joseph náà ṣe àlá ẹni mélòó ló ti mú ṣe báyìí. Now, you hear this very well that that nobody you shouldn't expect anybody to motivate you. In as long you are doing what is good and that is thing that you know that this is your passion or this is what God sent you to do. Either that thing is convenient or it's not convenient. Don't expect anybody to motivate you. Motivate yourself. Joseph was in the prison when he fulfilled the dream or the destiny even of that man that served Pharaoh. Here, you can see what Joseph did. So how many dreams have you fulfilled? How many people have you failed to fulfill their ìṣẹ̀lẹ̀ yìí ni ó mú ọba Pharaoh láti dàtọwọ́ ẹ̀ lẹ̀ láti jẹ́ pé nípasẹ̀ Pharaoh la mú àlá Joseph tó ti lá ní age 17 Genesis 7 tó jẹ́ pé wá padà ṣẹ nígbà tó jẹ́ pé age 30 nítorí pé níṣe ni Ọlọ́run ṣètò ló fààyè gba ìṣẹ̀lẹ̀ tó mú Joseph dúwájú ọba Pharaoh. Gbogbo àwọn tí ò lè interpret ara yẹn kì í ṣe pé ọmọ ṣe mọ́ o kì í ṣe pé wọ́n kú o Ọlọ́run tó wà ń díẹ̀ ní torí pé ó fẹ́ fi Joseph fẹ́ mú débi tó ń lọ tiẹ̀ ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀ pé ìwọ ni mo fún láti já àlọ́ yẹn láti tú àlá yẹn Joseph ni o Ọlọ́run ló Joseph fún Pharaoh. Now here, God used even Joseph for Pharaoh, and that is why that even not that all the wise men did not know what to do. That's their work. That they have been interpreting dream for Pharaoh, but this one, God caused them not be able to interpret it because God want to showcase Joseph here so that he be able to show himself before Pharaoh. Ayé mi á sọ̀rọ̀. Ayé mi á sọ̀rọ̀. Ayé mi á sọ̀rọ̀. Níbi gíga. Táyé bá wà jẹ́ pariwo orúkọ Jésù Let's call the name of Jesus. ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nígbà tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ni Ọlọ́run lò láti fi Joseph gbé Pharaoh sí àlá ògbó ìran ògbó tèmi náà máa ṣe kí òun mọ ojú òun sì ń pọ̀ lóyá ìyá sẹ́tìmì Ọlọ́run máa tó báyìí gbà ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí máa jẹ́ láti lórí ayé àti ìsọtẹ́lẹ̀ lórí ẹ̀rọ tó máa ṣẹ lórí ayé mi lórí iṣẹ́ mi tó fi ṣayé mi náà sọ oore Olúwa fàyè gbà Olúwa fàyè gbà láyé Olúwa fàyè gbà Olúwa. Yàrá ìgbàgbé ìgbà èmi náà sí ó ní ọba ránṣẹ́ wọ́n sì mú jáde Olúwa èmi náà jáde yàrá ìgbàgbé èyí tí ò jẹ́ kí ẹni àyàn orí yàrá ìgbàgbé ó ní àfihàn wọn sí yàrá ìgbàgbé tí a fi gbàgbà lónìí ìgbàgbé sí ní àwọn ẹni àwọn tó nílò ó tí ó fi sí mi nínú àwọn tí èmi náà lò tí èmi náà lò tí mo lò ń bẹ lọ́wọ́ àwọn ò rí mi mo mi jáde kúrò ní yàrá ìgbàgbé jáde mọ́ gbé mi jẹ́ gbangba kóòrò ó fi tọ̀ kóòrò kọ́bí tó wọ̀ ìyá sẹ́tù gbé mi jáde Olúwa gbé mi jáde bàbá gbé mi jáde nípasẹ̀ agbára Olúwa. Olúwa
ṣe mí ní ọ̀nà àbáyọ ṣe mí ní ọ̀nà sí ìṣòro àwọn ènìyàn ìṣòro bàbá àwọn owó ń dé nìyẹn ìbílẹ̀ dé nìyẹn àtìlẹ̀ dé nìyẹn téèyàn bá lè jẹ́ solution sí ìṣòro àwọn ènìyàn ó yẹ olúwa ṣe mí ní ọ̀nà àbáyọ ṣe mí ní ọ̀nà àbáyọ sí wàhálà ìṣòro àwọn ènìyàn láyé lábẹ́ ọ̀rẹ́ àti lókè òkú ẹgbẹ́ ìwọ̀ ṣe mí ní ọ̀nà àbáyọ ṣe mí ní ọ̀nà àbáyọ Olúwa ayé mi lógo lọ́nà bàbá tó ṣe Joseph lógo àdìyẹ tó dé ṣe mi lógo ayé mi ẹ̀rọ mi Olúwa wálé agbàdúrà ìkéde kan wà bẹ́ẹ̀ yá gbọ́ àwọn tẹ̀síwájú tó wà pàdé. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. English àmì sọ pé nothing work until God work it pé nǹkan kan ṣẹlẹ̀ láì ṣe pọ́nà ló ṣe àpá tó bá jẹ́ nǹkan bíbélì kò lè ṣe o Ọlọ́run ló ṣiṣẹ́ ló plan ní pé Joseph máa dún wájú Fáráò òun ní ó wà disturb oníṣòro eléyìí ní solution eléyìí náà nínú kí aláwọ̀ tó fi hàn kó ṣe ó dẹ̀ lọ́dún ọyẹ ó dẹ̀ lọ́wọ́ fúnra wọn. Now you can see the arrangement of God. It is God that arranged the movement or the beating of Joseph and Pharaoh. Because Pharaoh need somebody that will interpret the dream. And also Joseph needs somebody to fulfill the destiny of the dream that God arranged it and they met. Ìwé aláwọ̀ yẹn gbà mí lásìkò òjò kí n gbà lásìkò ẹ̀rùn arábà ń bí gbogbo alájọ́ ń gbára wa ó ní ọ̀rọ̀ Joseph àti Fáráò aláògbó ni Ọlọ́run fi wọn Joseph Ọlọ́run ò fi wọn ọjọ́ tó máa ṣẹ Ọlọ́run ò fi wọn ibi tó máa gbà láti wá sí ìmúṣẹ Ọlọ́run ò fi wọn gan àwọn tó máa bá pàdé kó tó rí pé aláògbó ṣẹ yes or no capital S ní ṣùgbọ́n ó ti dé ìmúṣẹ báyìí láti padà ṣẹ. Now God did not even tell Joseph is of a truth. He had that dream. And God did not tell him the time he's going to fulfill that destiny. He did not tell him how he's going to fulfill it. And he did not even tell him when or how or who from whom that will fulfill it. But here now you can see that he has fulfilled destiny. Ọmọ kíláàsì máa sọ fún ọmọ wọ́dà prayer message ohunkóhun tó bá ń ṣe tó bá jẹ́ pé òun rẹ ni mo sọ nípa ìwọ̀n aláyẹ̀ òkè ṣe kan gbogbo fi gbogbo agbára ẹ̀ ṣe máa ṣọ̀rẹ́ ń bẹ̀ kó ló ṣe 23 àtọ̀sí yẹn o jẹ́ kí consistency wà lemọ́lemọ́ má jẹ́ pé ìsáǹsá ó ṣe lẹ́nu ó lọ lọ́nà kò sí mi lẹ́nu ara tó máa ń kó báyọ̀ nìyẹn jẹ́ kán mọ̀ pé òun ṣe tá à ń ṣe yìí kò sígbà tá à ní wá òru la rìkọ́dù ńgbà rẹ̀ nígbà tí ó wọ̀ àtàwọn ìgbà tẹ́ pé torí pé àwa ò ní nísinmi ńgbà tá a bá tiẹ̀ ṣe tó ní ká ṣe yìí jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ English àbí máa padà ṣe once your seed is on the soil your harvest is on the way Joseph nígbà tí yóò wọnú ẹ̀wọ̀n ó tó ń lórí ọ̀fẹ́ Ọlọ́run ayé ẹ̀ àlá ló fìyà jẹ àlá ló sọ lẹ́wọ̀n ó tún bá àlá pàdé nínú ẹgbà ẹ̀wọ̀n ó ní ẹ̀sọ́ Ọlọ́run àti ó yẹ kó sá lọ ní pé àlá ọlọ́mọdé ń gbọ́lẹ́ yìí mọ́ ṣùgbọ́n àwọn ilé ìmọ̀ tọ́lọ̀ fi ràn wáyé wá sí. No, as students in this class, please make sure that whatever every good thing, not bad thing, every good thing you are doing, especially if it is God that has sent you, make sure you do it very well and do it consistently. Don't slack and don't make sure that don't be something that you do today you not do tomorrow. Continue be consistent in it because you don't know the time when God will say. You can see Joseph. It is the dream that caused him to find himself in prison. So when they said, okay, come and interpret dream again, he's supposed to even run. But here you see, despite the fact that he is question, he has fulfilled destiny. Wọ́n ti gbóni dé àmọ́ mò ń bọ̀ kábíyèsí Ọlọ́run ní ilẹ̀ òjèjì Joseph dẹ̀ di igbákejì ọba nípasẹ̀ Fáráò aláògbóṣẹ́ wọ́n wọ Joseph ní aṣọ wọ́n wá ṣe ìfilọ̀ pàtàkì pé ní kábíyèsí o wọ́n gbé la ilẹ̀ kọjá wọ́n tún fún ní ohun tí ò ní kò tí ì máa rí wọ́n ṣe wedding fún Joseph orí onígbọ̀wọ́ ń tó rọ̀ mọ́ pọ̀ tó yẹ pé ntọ́nà ti sọ fún Joseph hàn ní kékeré ó padà wá sí ìmúṣẹ o.
Now you can see that what God had promised Joseph while he was young has to be fulfilled here. Because at that time, his robe was changed, his name was changed, his fame was changed to the extent that he was given a wife, and they did the wedding for him, and he was taken around the city. Everybody now recognized him. Tó bá ń tó àkókò ìmúṣẹ gẹ́gẹ́ bí tá à ń kọ́bọ̀ yìí, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé Ọlọ́run máa ń fààyè gba àwọn ìṣẹ̀lẹ̀. Lọ́pọ̀ ìgbà ní àwọn ìṣẹ̀lẹ̀ kì í dùn o. Òun lọmọ náà gbọ́dọ̀ ní understanding ẹ̀. Dúró má sá fèsì ẹ̀. Ìwọ àtọ́lọ́ ni ìwọ ni kọ́kọ́. Nígbà tó bá dúró tì wá rí pé níṣe la fi ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ fi gbé ẹ sókè, fẹ́ fi mú ẹ débi ga, fẹ́ fi mú ìlérí, fẹ́ fi mú ìṣẹ̀lẹ̀, fẹ́ fi mú májẹ̀múṣẹ mọ́ra. Ṣùgbọ́n tẹ́ bí a bá wà ohun tó dùn ló fẹ́ ò tiẹ̀ fẹ́ forí lọ nígbà mi ò fẹ́ dàkọjá nígbà mi àjẹpọ̀lù ò ní débi ìmúṣẹ o àfẹ́gbàdúrà. Many a times those events that God will allow may not be palatable. It may not be so easy, but you need to be consistent. Make sure that you stay put, because it's between you and God. The moment you are consistent in it, the moment you face it, you know that God will see you through. Kábíyèsí Ọlọ́run, Olúọ̀run gbọ́, Olúọ̀run gbà lórí ọ̀rọ̀ ayé mi. Àkóyè Ọlọ́run, gbèsè sẹ́ni parẹ́. Wá gbọ́ o, Olúọ̀run gbọ́, Olúọ̀run gbà lórí ọ̀rọ̀ ayé mi ọmọ rẹ̀. Gbèsè sẹ́ni parẹ́. Ẹ pariwo orúkọ Jésù táyé wá wá. Àlá ẹni tí mo gbọ́dọ̀ mú sílẹ̀. Tí àlá òfin tèmi náà ní dára ọ̀sán ṣẹ. Bóyá lẹ́sẹ̀ ògbè mú wa pàdé ẹni tí mo gbọ́dọ̀ mú àgbà ìṣẹ́. Ẹni tí a gbọ́dọ̀ dùn. Ẹni tí mo gbọ́dọ̀ jíṣẹ́ fún. Ẹni tí mo gbọ́dọ̀ pàṣẹ tiẹ̀. Láti mú ìran, láti mú àlá, láti mú ètò ọ̀rọ̀. Báyé mi máa ti mú jẹ. Bóyá mú wa pàdé lẹ́sẹ̀ ògbè. Ìgbàlẹ̀ wọn sì lọ. Gbọ́ àdúrà wọn lọ sọ Jésù Olúwa ní gbàdúrà. Ohun tó ṣòro fún ẹgbẹ́ àti ọ̀gbà mi láyé. Joseph dẹ̀ ṣe tiẹ̀ nírọ̀rùn. Fíjè mi rọ̀ mí lọ́rùn. Fíjè mi rọ̀ mí lọ́rùn. Fíjè mi rọ̀ mí lọ́rùn. Ohun tó ṣòro ṣe fún àwọn ìwọ. Ó fi ọkọ̀ fún bàbá. Láyé ó rọ̀ mí lọ́rùn. Ẹgẹ́ mi ọkọ, ẹgẹ́ mi bàbá, ẹgẹ́ mi ikọ̀. Ohun tó dára fún ẹgbẹ́ àti ọ̀gbà mi láyé. Jẹ́kìtẹ̀ mi rọrùn. Jẹ́kìtẹ̀ mi rọrùn. Jẹ́kìtẹ̀ mi rọrùn. Àṣẹ yọ̀ọ̀dà. Àṣẹ ayé mi. Ó rọ̀ mí lọ́rùn. Ìdájọ́ náà ti sùn. Ọlọ́run ló ń sọ Jésù pẹ̀lú Joseph gba ìdọ̀bálẹ̀ àwọn arákùnrin rẹ̀. Oníwà gbogbo àwọn sọ pé no, èmi ò ní ṣe, májẹ̀mú ò ní ṣe, mọ́ èmi ọlọ́run láti ní ìlera. Ọlọ́run mú mi gba ìdọ̀bálẹ̀ wọn. Ìdánimọ̀ Jesus wọ́n ní wò ó, àìsàn wá ṣe, ó lè ló máa bọ̀ yìí. Ọlọ́run àwọn tó nínú òun ní òní dé ọ̀lẹ́ ìgbésẹ̀ ìlérí. Àwọn tó nínú òun ṣe ìrànlọ́wọ́ wá ṣe mọ́mọ́lá. Ọlọ́run mú wọn tẹríba lábẹ́ ẹsẹ̀ mi. Ìdánimọ̀ Jesus kú àtọwọ́ lọ́wọ́ Jésù olúwa. Olúwa ṣé èmi náà lọ́sọ̀rọ̀ láti àkókò yìí lọ. Ìdánimọ̀ Jesus decorate my life. Èmi lọ́sọ̀ owó, èmi lọ́sọ̀ oore, èmi lọ́sọ̀ mọ́tò, èmi lọ́sọ̀ ilé, èmi lọ́sọ̀ aṣọ, àyà mi lọ́sọ̀, àwọn mi lọ́sọ̀, èmi lọ́sọ̀, ìgbà mi lọ́sọ̀, àwọn tó yẹ wáyé òun gbọ́dọ̀ tí a yá lọ́wọ́ yọ. Bẹ́ẹ̀ Ọlọ́run wà láyé àwọn ilé, àárín Ọlọ́run ra wọn, gbogbo rèé kì í ṣe kan mi, ṣé wá lọ́sọ̀ nínú ilé, níta, nínú jáde, ohun ẹnu mi ṣe lọ́sọ̀, àwòrán mi ṣe lọ́sọ̀, orúkọ mi ṣe lọ́sọ̀, gbogbo Ọlọ́run ní orúkọ Jésù olúwa. Ẹ kú ojú náà fún Series 13. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ogun ẹ̀mí láyé fún Bàlámù o. Bàlámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí láyé fún Júdásì o. Júdásì fi tiẹ̀ pokùnso. Ogun ẹ̀mí láyé fún Géásì o. Géásì fi ìfẹ́ tẹ́ lọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Àgbẹ̀rẹ̀ ọmọ wa àṣìṣù àbúrò àti fẹ́ mi Ọlọ́run wà lọ́tọ́ láwọn ní ìlú ẹ̀tì. Pásítọ̀ mi fẹ́ mi sísè máa ń bẹ̀. Olúwa rẹ̀ mi lẹ́kùn ara wáìdì mi àjọṣe mi wáyé tẹ̀lé mi ti. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi táyé mọ̀ sí máa sọ fún mọ́ Jésù. Ọlọ́run máa sọ fún mọ́ ààyè ló wà. My name is Yagbola God of Masokumo. You are alive for